Hmm. Queen Mother máa jáyé tiẹ̀ jàre. Mercy Aigbe ṣe béèyàn kan náà leléyìí sì pẹ̀lú gbogbo bí gbogbo ẹ̀ ṣe lọ lórí àlọ́kọ àbí àlọ́kọ ìṣe ó torí ẹ̀ báyé jẹ́ ṣáyé ò máa lọ. A ti gbà fọlọ́run o ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ wo àwọn olóríire méjì yìí. Ẹ tún wo ibi tí Queen Mother ti ń ṣe modeling. I don't know, she's too gorgeous. Lágbára Ọlọ́run Queen Mother ìwọ ò ní sá nílùú nítorí àfọwọ́fà. Lágbára Olódùmarè Èkó yìí Èkó ti ẹni àwọn kan ló máa fèkó lẹ̀ fún ẹ láṣẹ Elédùmarè ìwọ ò ní sá lọ ò ní wà on exile lágbára Ọlọ́run. This is sweet. Queen Mother ò mà ní báwọn ráfin kó wá pè lóyìnbó kẹ̀ torí kéèyàn dẹ̀ dé Àbújá kó wá ṣe bẹ́ẹ̀ ni pé ó ti wà nù bá tẹ̀ tó wá ń wo fọ́nrán fídíò yẹn mo ní àbí Àbújá yìí kọ́ ni àbí Àbújá kan wà nínú sánmọ̀ tí wọ́n gbé pamọ́ síbẹ̀ ni kò yé mi. Queen Mother máa gbádùn tiẹ̀ lágbára lọ́wọ́ Ọlọ́run. Olódùmarè á gbà ẹ́ lágbàtàn á gbà wá náà lọ́wọ́ àwọn ọ̀tá aláyànlé láṣẹ Elédùmarè.